بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى. السنة العيد العظيم رضوان الله وبركاته الله وجهه ọ̀rọ̀ tó kéré láti rí sí àwọn bàbá wa ẹni àpálẹ́ ẹni yìí ẹni mọ́lẹ́ pẹ́lú ọba pàdé wọn lẹ́ẹ̀kan nínú ìgbésí ayé rẹ̀ bùkátà ló sì máa díyá. Àwọn ni bàbá wa ẹlẹ́kọ̀ọ́ ńlá tó ga jù ni wọ́n. Àwọn ni bàbá wa tí a ti retí bàbá wa rìdíwáàmù náà ibrahim ọlábújú. Ilé àmàjí ló ti ọ́ńdọ́ tàwọn lọ́lọ́run ìdálẹ́ kankan. Wọ̀pọ̀ kọ̀ọ̀kan náà wò ikú yóò máa ní sọ́ọ̀bù owó wọlé ẹ̀tọ́. Mo ti sọ̀kalẹ̀ tí ọmọ wa sọ̀kalẹ̀ sí ìlú ògbélé ní ọlọ́run o àti ọlọ́run ẹ̀tí ọlọ́run àbínúbi ẹ̀tí ọlọ́run ọlọ́run kékè ìgbàgbọ́ owó kù fún wa. Ọlọ́run sì máa fún wọn ṣe kò ń gẹ gbogbo ohun tí ọlọ́run bá nífẹ̀ẹ́ sí tó sì máa dùnmọ́ wọn náà. Ìsànájú alọ́lá ilé bí ọ̀dà àmọ́ ìbáàdì bí ìlà àṣìṣàn ìṣàṣìṣàn wọn àti ká. Síwájú kí tó sọ nǹkan tí nínú nǹkan mi títí ẹ̀rọ gbà nínú ọkàn mi máa fi ọkọ̀ túrìtì kí ọlọ́run ọba kéde sí ẹ̀kọ́ ọlọ́run ọba. Ọba tó yẹ sí òun náà ló máa ń fi kíkí kan tó ní àlàáfíà tó sì mọ́jú wù tó ní kí o pé ó máa fi kíra wọn. Ọ̀dá àlàáfíà alhamdulilayi rabbil alamin. Bíbí tí àwọn yìí náà ọyọ́ tó sí ẹgbẹ́ àsán ọyọ́ kò sí ẹgbẹ́ àárọ̀ ọyọ́ tó sí ẹgbẹ́ alẹ́ òun náà ni títí tó yẹ kí mùsùlùmí tó bá jèrè bíi tí gbogbo wà yìí níjẹ́ pé ní àlùkí àwọn tó máa fi kíra wa. Bákan náà òun náà yìí tún ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹnìkan kan wọn tí ó wà lọ́pẹ́ tó adúgbọ́gbọ́ lọ́wọ́ tó fún wa ní kí ọmọ ọba ẹni tó yẹ fọlọ́wọ́ bá fi jíjù yìí rán sínú ọkùnrin ọba ẹni tó yẹ fẹ́ràn tẹ̀lé ti àbẹ́tùwà mùhàmmà àtàwọn aráalé rẹ̀ àti àwọn ọ̀dọ́ rẹ̀ tí wọ́n ti rán ní ọ̀sán lọ́nà àdókùnrin wọn rahmatulahi wa barakatu. Gbọ́dọ̀ tá a rọ yìí náà ni gbọ́dọ̀ sí àwọn ìgbé ìdí ọlọ́run ọlọ́ọ̀lọ́ ọkọ̀ máa bẹ́ẹ̀ lọ́kọ̀ fún ìdẹ́ tí ọmọ wa dé sí òǹdó tí wọ́n sọ̀kalẹ̀ sí òǹdó wọ́n mì báyìí wà láàyè nǹkan bẹ́ẹ́ pé ó dùn mọ́ wa ni tó lè jẹba lọ́rùn tó kó oyin bá wa. ويمكر الله والله خير الماكرين. صدق الله العظيم وليتك تحلو ولأنا مميرة وليتك ترضى ولأنا مقضاب وليت الذي بيني وبينك آمر وبين العالمين خراب إذا نلت منك الهدى فلكل هين فكل الذي فوق التراب تراب عليك تتعلو ولأنا مرارة ولأنا مريرة
Aleka katarba walihana mubidabu Aleka labi baini wabainaka amiru Wabaini wabaina li alamina kharabu Iza mitu minka li wudaba li kullu hayinu Wa kullu labi fauqa turabi turabu ṣáájú nínú àyà al-Qur'an àti àwọn ẹsẹ̀ ilé orin tọ́tẹ̀lé ni abitọ́rọ àlékún àánú ọlọ́run fún gbogbo wa abitọ́rọ ẹ̀ fún àwọn jamaniya asarudin tí a pe gbogbo ayé síbi first public Open Ramadan lecture fún ọdún èyí tí a wà ń bẹ̀ yìí ní Òǹdó. Bákan náà abitọ́rọ àlékún iṣẹ́ Ọlọ́run fún gbogbo ẹ̀ṣẹ́ Amina. Ọ̀rọ̀ tí wọ́n ní ká wá sọ ń bí àti ká máa ṣàlékún Amí tá ń bá ń tọrọ ọ̀ṣọ́ ni. Ń sọ̀rọ̀ ní máa tẹ́lé mi bí ti lọ. Àyà kan lọ. Ọ̀rọ̀ terrorism, ọ̀rọ̀ tó gba àlékún àdúrà ni, wọ́n sì kiri gbogbo àwọn kàrìnkàrìn àfáà tí wọ́n ń bẹ lóòdó yìí tí wọ́n wá ń jòkó ń bí. Lọ́jọ́ sí wípé àdúrà tí wọ́n ń ṣe àwọn nìkan ò lè jẹ́ tán, gbogbo àwa tá a jẹ́ ọlọ́rọ̀ tá a wà ń lu yìí. Àtàwà tá ìṣọ́ lọ́rọ̀ tá a wà ń lu yìí á máa pín nínú àdúrà tí wọ́n bá ń ṣe. Bá a bá tún lọ bá wọn wípé ẹ̀sà kan ṣe àdúrà fún wa, wọ́n máa ṣe fún wa, Ọlọ́run ó sì máa gbà á. Ọlọ́run tó lẹ̀mí wa o, òun náà ló lùsọ wa. Ọlọ́run tó lẹ̀mí wa, òun náà ló lùsọ wa. Bọ́ǹbù lọ tún bọ́ǹbù ló sì. Olúwa máa sọ wá. Ọlọ́run tó lẹ̀mí wa, òun náà ló lè sọ wá. Ọlọ́run tó lẹ̀mí wa, òun náà ló lè sọ wá. Bọ́ǹbù lọ tún bọ́ǹbù ló sì. Olúwa máa sọ wá. Ọlọ́run tó lè sọ wá. Wọ́n dákọ̀ àwa tí à ń ṣe olùkọ́
àwọn táwọn kọ́mọ ẹlẹ́rù kọ́hání àkọ́mọ ní ilì mi wọ́n sì dáàpọ̀ àwọn táwọn tún kọ́ arabic táwọn ṣe arabic teaching ní various schools wọ́n dáàpọ̀ wọn wọ́n dáàpọ̀ àwọn corpus wọ́n dáàpọ̀ àwọn ẹ̀yà wa gbogbo yín pátápátá gbà bẹ́ẹ̀ sàlámù ní aláìkún. sàlámù ní aláìkún bíbí dáhà ti wá dínà. Bàbá ìmáàmù òkè ọ̀sùn tí wọ́n wí mo bí kí yín. Sàlámù ní aláìkún bíbí dáhà ti wá dínà. Mọ́ṣáláṣí wa ní Tẹ́kúwà Alhajiru wa Mọ̀fọ́sírì gbogbo Òǹdó Àkí Ẹ̀yìn náà. Sàlámù ní aláìkún bíbí dáhà ti wá dínà. Àfáà mi tí mo jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn ń bẹ̀ ni mo gbádùn farabalẹ̀ wọn mo gbádùn ìjókòó jẹ́jẹ́ wọn. Àfáà wọn alákàjì nílọrin mo tẹ̀ ẹ́. Sàlámù ní aláìkún bíbí dáhà ti wá dínà. Ilé tí bàbá wa Sheikh Adam rahimahullah mọ́jútó bí rẹ̀ gbogbo àfáà gbọ́dọ̀ mọ́jútó bí rẹ̀. Nínú ilé tí bàbá wa Sheikh Adam mọ́jútó bí rẹ̀ lákàjì nílọrin ilé ńlá sì ni. Àáwọ̀ ọbẹ̀ ajáde ni kọ́kọ́rọ́ tó síbẹ̀ àwọn tí wọ́n ní lọ́wọ́ wọ́n fi wá ṣe kò ń gẹ́ pé bọ́ ọba fẹ́ wọ ọbẹ̀ bọ́ ọba fẹ́ jáde kọ́kọ́rọ́ ọbẹ̀ ni. Aláà á ti wá rà fà gbàgì ń tàdá àfojú pa. Sàlámù ní aláìkún bíbí dáhà yóò ti wá dínà. Kíkí tí mo kí àfà gbàgì ni mo fi kí gbogbo àwọn ìmáàmù tí wọ́n ń bẹ ń bí pátápátá. Sàlámù ní aláìkún bíbí dáhà ti wá dínà. White mosque bàbá wa tí wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa lẹ́ẹ̀kan mo kí àwọn náà. Wà á bá lànà àjò mo sábà sẹ́yìn lèlè wa. Mo kí Bosa Acting Bosa ní Adeyemi College Òǹdó Alhaji wa Abdul Gani. Sàlámù aláìkún. Alhaji wa Muhammad Alhaji Aki Bani. Yà ti wá dínà. Alhaji wa Zakariya Abubakar. Alhaji wa Sàlámù Imam Islam. Alhaji wa Mahmoud Kuranga. Alhaji wa Tunisi Tijara Gori. Alhaji wa Bukatoni wa Tori Police Station. Alhaji wa Sharif Udin Oluwa. Alhaji wa Sharif Udin Oluwa. Wọ́n dẹnu kò rí púpọ̀ lórí dáadáa. Yàwá gómìn ọmọ yín tẹ́lẹ̀ yín náà mọ̀ mí mo sẹ̀rí yín ni. Àmọ́ ní ẹgbẹ́ yàbá jẹ́ ni eré ìwà tí ń wù tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan náà tẹ́ ẹ bá pàdé ẹ̀ lẹ́gbùrú ẹ̀. Àhíbá àdínnìlá ìsáyùkù mú hàlá. Àwọn sì ti ròyìn yìí ni ẹ ti púrúfù ẹ̀ fún mi lẹ́nu bí mo ṣe jókòó tì yín. Àhíbá àdínnìlá ìsáyùkù mú hàlá. Àwọn kẹ̀kẹ́ lẹ́ẹ̀kan kẹ́sẹ̀tì ni olówó iyebíye. Ẹ wá wo kẹ́sẹ̀tì náà wọ́n wá tajú kán mi wọ́n ní abẹ́ nífẹ̀ẹ́ sí ni. Èmi ò sì tí ì máa rú olówó wo làwọn. Olówó tẹ́ sọ pé yìí tí ọwọ́ àkà ń kúrú ni torí pé olówó bá jẹ́ olówó tó bá tóbi bọ́ bá fẹ́ fẹ́rẹ̀ ní nkankan àwa ayé kankan rẹ̀ ni. Olówó tí a ń ṣiṣẹ́ tiwa owó tá a bá pa ń wà sí tí wọ́n bá pè wá sí iná ọ̀kọ́ láàbí jẹun. Àhíbá àdínníwá ìsáyùkù mú hàlá. Àwọn abéèrè ọ̀run ni ìwà dáhùn gẹ́gẹ́ bí ìṣèmi èmi ń tètè fàyè lẹ̀ fún lówó. Bọ́bá sàfà nílẹ̀ kan náà ní juwọ́lẹ̀ àmọ́ lówó mi ìbàjẹ́. Ṣé Adamu sì kọ́ wa pé kárọ̀ fún mi? Ṣé Adamu kọ́ wa pé kárọ̀ fún ni mímọ̀? Ó kọ́ wa pé kárọ̀ fún àfà ìgẹ́ wa. Ìwà Adamu béèrè nì ìsọpéye ìsọpé ń wù mọ́ wá kájú kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn. Lẹ́ẹ̀kan náà wọ́n á pe ẹni tó tàǹkan ní fún wọn rí pé wá fún àfà lẹ́yọ̀ kan. Wá ìwà sàfà nìkan ló kun lẹ́yọ̀ kan gbogbo ojú àwa táwa lórí tébùlù yìí pátápátá. Ó jẹ́ ìmọ̀ pé lówó tí ó sì ra lọ́dọ̀ ọlọ́run ni. Báyìí bá àdínnìlá ìsáyùkù mú ọ̀rọ̀. Yàrá sísọ olè ló fi náà wà ní ìbọ̀wọ́ àfihàn òfin kọ́ra. Àlàyé ìwà Mùtọ́lìbà Kíládé mo bá sírù mọ́ṣáláṣí Tẹ́kúwà Àkí Ẹ̀yìn náà. Àhíbá àdínnìlá yìí. Bákan náà la kí ìmáàmù Sábó. Sáyùkù mú ọ̀rọ̀. Ẹ̀yin náà gbà bẹ́ẹ̀.
Òun ni mòjíìrù
maslahatil ma'arif onoa ni in charge educational affairs ni Sierra Leone. Sierra Leone si ti wa ninu uru problem ba ni tele won fe kawe ama won sakun iyonu to wa nbi koma muslimi olo kawe Allah tactics ti won wa lo Sierra Leone e gba tokunrin ni wa pada si Nigeria well must bleeding owa ya Nigeria ni la kaye ni wi pe e je ka make application sort of British government ti won ba wa da Arabic government school wọ́n bá wà dáálẹ̀ tí wọ́n bá wà dáálẹ̀ ká máa kéwé mẹ́ ká máa kéwú mẹ́ ní 1895 wọ́n present the application ni application yẹn wà successful ẹ̀wà tó di 1897 wọ́n dá àkọ́kọ́ lé ẹ̀kọ́ lẹ̀ tọ́jẹ́ pé at the same time wọ́n kọ́ nípa Lárúbáwá at the same time kúmá wọ́n kọ́ nípa òyìnbó ọ̀dálẹ̀ ẹ̀kọ́ nílẹ̀ ẹni tí wọ́n fi ṣe àkọ́kọ́ principal nílẹ̀ ẹ̀kọ́ nílẹ̀kọ́ lọ́dún náà ní 1897 o là fà ìdírísù ànímọ̀ṣàun gbogbo ẹni ọba kà nípa àtà àwọn tó ṣe ìsìláàmù dáadáa lẹ́kọ̀ọ́ àkọ́kọ́ àwọn tó ń lajú sọ́nẹ́ẹ̀sì lẹ́kọ̀ọ́ ọ gbọ́dọ̀ kà nípa àtà àfà ìdírísù ànímọ̀ṣàun aláàjì èrò ànímọ̀ṣàun ìdírísù ànímọ̀ṣàun yìí àsìkò kan náà ló wọn àtàwọn ìmáàmù lawal bọ́ọ̀sìlì ọgústò àsìkò kan náà ni wọn lo zámẹ̀ní àtàwọn jibril martins àsìkò kan náà ni wọn lo zámẹ̀ní àti saka tinubu àsìkò kan náà gbogbo wọn lo zámẹ̀ní bẹẹ kó tó ṣẹ̀ṣẹ̀ wá kan sí tàbí lẹ́yìn ilé ẹ̀kọ́ ni wọ́n dálẹ̀ àwọn british wá rí i pé ẹ̀kọ́ kéwú tá a fẹ́ kọ́ parẹ́ lọ́dọ̀ àwọn ọmọ mùsùlùmí wọ́n mẹ̀ tí ń dọ́gbà àchíìfù ẹ̀ látara léèwé tí wọ́n ní ká dálẹ̀ yìí wọ́n kéwé ń bẹ̀ ọ̀tọ̀ wa lọ́rùn ìwé náà dá mú wa àmọ́ wọ́n tún kéwú ń bẹ̀ àtìfẹ́ kí kéwú ó ṣẹlẹ̀ lord cromer tó fìgbà kan jẹ́ internal minister fún british government affairs ní nàìjíríà òun ti ṣeré yìí ni fún wọn ọjọ́ ti pẹ́ ìpè tẹ́ ẹ bá fẹ́ kí imperialism táwọn ọmọ wa sí nàìjíríà ẹ bá fẹ́ kó sọ̀tìdì alukurani ti ń bẹ lọ́dọ̀ àwọn lọ́balọ́ba ńlẹ̀ haúsá ni ẹgbà lọ́wọ́ wọn ti ń bẹ lọ́dọ̀ àwọn lọ́balọ́ba kọ̀ọ̀kan lẹ̀ yorùbá ni ẹgbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ bá ti rí ìgbà ẹ rí ìwé plantì wọn ààyè wípé wọn àchíìfù lọ́nà bẹ́ẹ̀ni wọn bá ní ìta ṣe ni pé ẹ jẹ́ ká introduce the secularism kíwì ó dúró lọ́tọ̀ kẹ́sì ó dúró lọ́tọ̀ wọ́n wá já islam tí ń bẹ lára orúkọ secondary school yẹn wọ́n jàpọ̀ instead of islamic government school ìwọ̀n jẹ́ ńjẹ́ kí ni ẹ̀dìmánsà mo ti ní wọ́n já islam kú ìwọ̀n jẹ́ government secondary school èyí ìjìnlẹ̀ àwọn mùsùlùmí wá rí ni wọ́n rí pé bẹ́ẹ̀ bá ní ràn wá lọ́wọ́ torí ká lè kàwé àwa náà ẹjẹ́ àdẹ́gbẹ́lẹ̀ bá a bá dẹ́gbẹ́lẹ̀ tẹ́gbẹ́ ni wọ́n máa já ìsìláàmù lẹ̀ fọ́mà rẹ̀ ìsìláàmù lọ fọ́mà já iléèwé lẹ̀ àkọ́kọ́ ẹgbẹ́ tó wá dìde jọ náà iná ni àṣàrùdì tí wọ́n já lẹ̀ ní 1923 lẹ́yìn àṣàrùdì ni ẹlẹ́kẹ̀jẹ̀ ẹgbẹ́ iná ni zumratul islamia tí wọ́n já lẹ̀ ní 1926 lẹ́yìn zumratul islamia iná ni nawahirudin tí wọ́n já lẹ̀ ní 1934 lẹ́yìn nawahirudin iná ni ansarul islami tí wọ́n já lẹ̀ ní 1945 bí wọ́n ti dá gbogbo ẹgbẹ́ ní ilẹ̀ nù ni lẹ́yìn ìgbà náà ní amẹ́ríkà ti dìde lágége lẹ́yìn ìgbà náà lélẹ́kùn ó dìde ń bàdàn bí ti ń dìde káàkiri nù ni èyí táwọn bàbá wa ṣe lọ́hùn gbogbo àwọn tó gbìyànjú jọ́nà lọ́n fansaru jíìnì èèyàn mélòó ló kù mọ́ ọ̀pọ̀ wọn ti lọ ọgbọ́n lọ́hùn bí ọ̀bá wa sẹ́yìn tẹ́wọ́ gbọ́ iṣẹ́ tí wọ́n ṣe báyìí kí ansaru jíìnì bá kù jàmùíyàtù ansọ̀rì tìbùtù mọ́hálà dáhùn. jàmùíyàtù lè ansọ̀rì tìbùtù mọ́hálà ansọ̀rì lè jíìnì ràwá ètò hábálà. Ondowuna kutubia kudasa temuna bilimarifati dalala. Gbogbo eyi jama saru jini lonjo patapata ti butu
المسلم من لسانه ويده
bá ṣe gbọ́dọ̀ àdísùn ní kàlàfáyà yìí lónìí ó ti fi hàn gbangba gbangba wípé terrorism is apart, Islam is apart. Allahu akbar. Bó ṣá ṣe gbọ́ láàrin wọn. Dìṣọ́rẹ́ yẹn continue. Ó tún wá túmọ̀ tẹ́rọ̀ lọ́nà kẹta. Ó ní ó lè jẹ́ revolutionary violence. Violence tá a jálẹ̀ nítorí a fẹ́ change a particular pattern. Bóyá pattern economic pattern ni. Bóyá political pattern ni. Whatever pattern bóyá religious pattern ni. Tẹ́yìn ó dìde ní ìsìnkú ní gbogbo Nàìjíríà. Ọ̀fẹ́ ká jẹ́ Mùsùlùmí. Èsì. Àdábì ò wí bẹ́ẹ̀. Ọmọ lẹ́yìn wọ̀n sálábà. Èyàn tiẹ̀ lè sọ pé wọ́n fẹ́ kí gbogbo Nàìjíríà jẹ́ Mùsùlùmí. Èyàn lè wí bẹ́ẹ̀. Àmọ́ bí wọn ọ̀bá wá dáhùn lọ bí tó pé wọ́n lọ nì kọ̀ wá kan pípà. Àdábì ò sí yún ni. Ọmọ lẹ́yìn wọ̀n sálábà. Ṣé ń tẹ̀lé mi? Ẹ̀yàn kan mọ́ revolutionary pattern. Kí ọ̀ wá dúró wípé dájúdájú you must all become Muslims. Nàìjíríà ò kí ń ṣe Islamic state. Ọlọ́run ojì ó ti bẹ́ẹ̀. Àdúrà sì ni kò tí ì ṣe. Lọ́gbìn ìgbà tí ò tí ì ṣe yẹn tí a bá bẹ̀rẹ̀ pé kí ni ground náà mú wọn kí ló fi tó ń gbọ́gbọ́ wọn ní Nàìjíríà. Ó ń ṣe Alukur'an ló ń gbọ́gbọ́ wọn. Bẹ́ẹ̀ ni àyíbẹ̀ kọ́. Alukur'an tó ń gbọ́gbọ́ wọn. Àmọ́ nínú ilé ètè ní àti inú ilé ètè yẹn. Dẹ̀dẹ̀ ni káwọn ó fàlù Kùránì gbọ́ fa àfíà sí wa. Allahu akbar. Onígbà mọ̀ ní kápá lórí ilé mi. Allahu akbar. Ìwọ́lẹ̀ ní kápá lórí ilé rẹ̀. Allahu akbar. Àmọ́ ní Nigerian society, Alukùránì kọ́ ló ń gọ́bà wọn. Kí ló ń gọ́bà wọn o? Constitution. Allahu akbar. Ìdí constitution yẹn dẹ̀ sọ ní section 10. O ní pé kò sí state religion. O free láti practice religion rẹ. Èmi náà free láti practice religion mi. Ọ̀dọ̀dí Mùsùlùmí dáadáa dóòlè dóòlè à ń tàpá sófin Nàìjíríà. Ní Nàìjíríà bá ti gbé wa. Gbogbo àwọn ìmáàmù tí wọ́n ń gbé láwà ní tí wọ́n ń lọ tí wọ́n ń fún kẹ̀kẹ̀kẹ̀. Wọ́n kàn gbìyànjú wọn kéékéékéé náà ni o. Ẹ̀gbúdà ò sì sí lọ́wọ́ wa o. Allahu akbar. Ó yẹ ká ní sùúrù ìjọ tó kù lọ́ dọ̀wọ́ wa. Ìjọ tọ́lọ́run júwe wípé àmàlà ta fún sùn ní ìlà. Àfi sùn ìtọ́. Ẹ nílé lè dá lọ nu sẹ́mẹ̀ àti kẹ́ ẹ ní mímọ̀ rẹ̀ nípa bóun ni wọ́n ṣe gbé yín. Aircraft ni ó gbé yín ni ẹ̀. Jet ni ó gbé yín ni ẹ̀. Ìmọ̀kan ni wọ́n fi kó jọ. Ẹni tí ó pilot ẹ̀ ìmọ̀kan ni ó ní bóun ni a ṣe wọnú òṣùpá lọ dáàbí nípa rẹ̀. Láàbọ̀n fún ilẹ̀ ìlà fún ìtọ́. Ìṣẹ́ ìyẹn dórí terrorism. Ọ̀rọ̀ ni terrorism ni systematic use of violence láti fi change political pattern. Allahu akbar. Dictionary English dúró bẹ́ẹ̀. Mo wá lọ nú Black Law Dictionary 9th edition ti Brian A. Garner. Ti ń jẹ́ chief editor fún USA ni wọ́n ti tẹ̀ ní 2004 page 1611 nínú Black Law Dictionary òun náà sọ̀rọ̀ ń pa terrorism. Dédé ń títà kọ́kọ́ sọ Pure English Dictionary iná ẹ̀ ni Black Law Dictionary sọ. Ẹnu ìyàtọ̀ kan tó wà ń bẹ̀ ni wípé Black Law Dictionary ni kódà bí yóò bá practicalize terrorism in actual fact. Tọ́ bá kàn issue threat tó dẹ́rù bàyàn wípé ń pa gbogbo àwọn èèyàn tí ń darí àdúgbò yóò bí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ọ̀bá gbàgbà máa lo Islam. Ọkàn dẹ́rù bà wọ́n ni ò ní ní intention àti ṣe threat lọ́kàn issue. Black Law Dictionary ló fi àdíṣàn kún. Àdíṣàn yẹn ò sí nínú Pure English Dictionary. Ètò òwe nù ni. Máa kó mbẹ́ mo lọ sínú English Arabic Dictionary tí mò ní Rubá alábàkí kọ ní 1995 page 960. Wọ́n sì tẹ dictionary náà ní Dáru Nàílmì ní Mẹ̀láyìn níbẹ̀ ìrútì ní Lubnan. Tí ò sọ. Ò ń sọ wípé ń tí ń jẹ́ terrorism òní Irhab. Ó ní kí ni o? Irhab. Ó náà ní kí ni o? Irhab.
Irhabu ni won si mu latara arhaba ni ti ni maji rubai musharrat arhaba ni sulasire lazi sulasire o ma je rohiba rohiba ni o beru irhabu yo beru rahaba tan ina ni lazi ni o si le je ruhuban o si le je rahaban o si le je rahabanan o si le je rahaban Allahu akbar itume ni terrorism yakumullah ta ba wo gogo tuma ti be fun terrorism patapata ta si ma kini je islam gege bi hadisi ta ke saaju ni a ri be terrorism is not of islam Allah Islam is not of terrorism. Allah. Wa ban kai kaya tin be lo re ni. Di abajule ismuhu muhabatu ila al-khali Pakistani ba'da an-nabi sallallahu alayhi wa sallam. Abu ikan be won be ni muhaitu. Ọkùnrin yẹn lẹ́yìn ìgbàjá náà Muhammad sallallahu alaihi wa sallam papòdà iná lọkùnrin yẹn ṣàyé Muhaitu yìí wọ́n wá gbé ńjọ́ kan wọ́n dé gẹ̀gẹ̀gẹ̀ wọ́n dé gẹ̀gẹ̀gẹ̀ níbo ni wọ́n dé lọ ìlà Khalifa ti fẹ́ wọ́n dé lọ́jọ́ Khalifa ju ẹlẹ́ẹ̀kejì tí ń jẹ́ Umar ibn al-Khattab bàbá nàbí sallallahu alaihi wa sallam Khalifa tulimujrimi ayata inani umaru bin
control on it. Kalibele keji. Okay, I can hear the Quran. You will be. Government state, that's in the country. About the country, la, Mulapapo.
about the international organization Lam Onapapo, about the given population of people Lam Onapapo. Adi ma ton lo je je re o si lo ja lo ni oja mo to mo to ga Allah Adi e class ni lo si lo ja bo Adi vessel ni lo si lo ja bo Abo ti e run je ya bo pa yin Abo ju bo ku si bi kan Abo ti e kidnap eyan odo ti ti eyan pa mo Yala bi do pa mo ni o pada ju le ngba to ya Adi o ti e ju le lai lai gbogbo ye ju eni to ba tere yi ni section 2 Terrorism Act 2011. Allahu Akbar. Aspect here of having committed terrorism act. Allahu Akbar. Section 1. Oh, so we say, on a mess, le chete di komiti kinini. Kile le chete la honta da kola kogoni. On a wode wa le gashe any of those. On a mess, and you see that by gene. Tu mo ri pe wa involved ninu anti terrorism gege won ri ohun se gege bayi bi awon to pa awon ara abudan Allah bi awon to kidnap iya okonjo ngozi okonjo iwala iyun ni professor ki ekaneme okonjo bi awon to se be Peter Edoke ti sere English film Nigerian English film ni Sọ́mọ̀ àkìláda ni wọ́n gbé òun náà pa mọ́rí. Bára jẹ́ wa nínú orin tó fi gà kan wà ní PGP Chairmanship. Ọmọ ẹ̀bí ọdún bára jẹ́ nílé epo lọ́nà rẹ̀ wọlédé wọ́n gbé òun náà pa mọ́rí. Gbogbo ẹjọ́ àwọn tí wọ́n bá kidnap èèyàn bẹ́ẹ̀ Supreme Court Justice wrote Bible ìyàwó ẹ̀ ọkọ̀ ńlá tọ́mọ ẹ̀ ó ṣèyàwó àtọ́mọ àti ìyá tó bí ọmọ yẹn wọ́n gbé wọn pamọ́. Iye tí àwọn tó bá ṣe nǹkan yẹn gẹ́gẹ́ tí wọ́n bá gbá wọn mú ọ̀kan nínú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ̀ lè fi ṣe. Ẹlẹ́ẹ̀kejì kéèyàn attempt ó wà in the process of doing bí àwọn aka ò máa rò tí ìrí nǹkan yẹn ṣe. Bọ̀ ó ti gbà níyàn pé ó fẹ́ ṣe ojú wà ń bi process kò sì lọ lé ambush. The fact pé ó tí ìrí ṣe ni. Kò sọ wípé ọ̀ jẹ̀bi terrorism. Ẹlẹ́ẹ̀kẹta onígbẹ̀yà issue threat kò dẹ́rù Ọlọ́bí ilẹ̀ yìí tẹ́ ń bọ̀ láti gbé oríjà ètò wá lọ́la. Gbogbo orí lápá àtijọ́ bọ́ǹbù lẹ̀ kò sí ní kankan ṣe ọkàn dẹ́rùbà wọn ni. Òjòjò ikọ̀ dẹ́rùbà wọn ni. O ti wà nù tẹ́rọ́rìsì. Torí bẹ́rù sọ dẹ́rùbà wọn ni wọ́n mọ̀ rò ó. Ọmọ ilé ṣe bẹ́ẹ̀. Ọmọ ilé ní òní ṣe bẹ́ẹ̀ kọ́ lọ ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní torí eléyìí ò ní wá. Tẹ́ẹ̀tì tó oríṣiríṣi àkọ́kọ́ ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta òní ènìyàn lè gbà fi ṣe. Tí a bá wo gbogbo ọ̀nà yìí, èwo ni Islam sọ́pọ̀tì lẹ̀? Allah. Ẹ̀sìn ti láàmù lẹ̀sìn wa. Ẹ̀sìn àlàáfíà o. Ẹ̀sìn ti láàmù lẹ̀sìn wa. Ẹ̀sìn àlàáfíà. Nínú àgbà àbáà nínú Islam, ọkọ̀ odidi ìwé kan, a ń pèwé náà ní Islam between ignorant followers and incapable scholars. Bákan náà ni Amuda Abdullahi tó kọ Focus in Islam láti 1975 ló ti kọ́. Page 7 nínú ìwé náà, wọ́n júwe kí ni jẹ́ Islam. Allah. Àpẹ̀rí ọ̀rọ̀ tó ń sọ ni pé Islam is about simplicity. Islam is about discipline. Islam is about integrity. Islam is about self-respect, self-honor, abstinence from problem, from rancor. Tí a bá sì wá wo section 23 nínú Nigeria 1999 constitution as amended. Ọ̀pọ̀lọpọ̀ ń tá láwọn ẹni yìí kọ nípa Islam. Àtọ̀gọ́dọ̀ àọ́dà àti Amuda Abdullahi iná ẹ̀ ní provision section 23 1999 constitution
that provision gives us what is the national ethic of we Nigerians. Kini wa to ye ka lowo re to ba jo Nigeria bi meje ni wo ohun ti constitution ka ala kokon ni discipline ọmọ dọkọra rẹ ń janu ìwà tó ń wù tí wọ́n sọ pé ṣeṣe mẹ́ṣe. Àwọn tí wọ́n ń wù wá dá ń wí yìí bí a bá táwọn mú júdásì ní wọ́n èyí jáde bẹ́ẹ̀ ni èyí mo ṣe wọ́n èyí jáde bí a bá gbà táwọn mú tí wọ́n bá táwọn mú ẹni wọ́n èyí jáde nígbà tí nǹkan ọmọ pọ́n tó ń ṣe dáa kí lọ jáde sí kí wọ́n rí ọ pẹ̀lú ẹ̀ wọ́n sì jẹ́ mi ń ṣe nísìnyí mọ́ mọ̀pọ́ wà ní ìsìláàmù ẹ̀rí tí mo jáde síta wájú gbogbo olùsí ẹ̀ ti ń yẹjú àwọn tí wọ́n ń ṣe ìwà tí wà ní ṣé wọ́n lè jáde ṣe ọ̀rọ̀ ni wọ́n ti ṣe. Àlẹ́bí sì ti júwe ó sì kìlọ̀ pẹ̀lú kì. Ọlọ́mọ aláìní wà sálámà. Ìtọ́ nǹkan ń ṣe tó ọba fẹ́ káwọn èèyàn bẹ́ ẹ lórí ẹ̀ kẹ̀rí ta ń yàtọ̀ ní àlẹ́ yìí náà sùn tó ọba káwọn èèyàn bọ́ lórí ẹ̀. Ìwà tí wà nù. Ọlọ́mọ ọkọ. Ẹ̀sìn ìsìláàmù rẹ̀ sí wa. Ẹ̀sílẹ̀ tó ń tẹ̀ mọ́ mi ní. Bó ti wù kó kí mo tó láyé Olúwa ó fẹ́. Bó ti wù kó ma terrorism kò sí nínú ẹ̀sìn òru. Ẹ̀sìn ìsìláàmù rẹ̀ sí wa. Ẹ̀sìn àlàáfíà rẹ̀. Sọ àmọ̀ tó rí Yorùbá ni mo kọ́ Lárúbáwá náà fún wa lọ́rùn Lárúbáwá ni. Dínúnà kéèfà ọmọrùn-ún tó ìbá eré ha bí iye àmì. Dínúnà ní Islam sọ́kúnrún rọ́mùsùnrún rọ́mùsùn sàlámì. Wà nàbí yóò lé ha sí mi yóò bá tùhún lọ́hùnmá ìkìrọ̀ mi. Làbúrẹ́ kú ìkìrọ̀ ọ̀hún fi hì. Bálí yóò dá bí lèvù yá. Kátó ni sọ pé nǹkan kọ̀rẹ́.
dandan kọ́ ni a kárí ayà nínú alukurani tí ó sọ fún wa wípé nǹkan yẹn bá lè. Allahu kágbé ayà náà alukurani tó pa wá láṣẹ wípé ẹran ṣe nǹkan báyìí ìyẹn ọsọ nǹkan yẹn ní ṣíṣe ọ̀sọ́ dé wọ̀ ìgbà wo ló tó dé wọ̀ nígbà tá a bá tó ráyà nínú alukurani àbí hadith anabi tó sọ fún wa nǹkan yẹn ń gbọ́ orun. Bínú náà dé. Ìgbà tó bá tó sọ fún wa pé nǹkan yẹn àwọn ọmọ wa fi ń rí pé mo ní dídẹ́ ìṣe máyà rẹ̀ wá náà alukurani. Bí ìṣúlù fi kìí ṣe sọ pọ̀ ọ́n ìtú ìṣúlù fi kìí sọ ni wípé má di àwọn tí wọ́n ń ṣe nǹkan wípé ní kí ni evidence wọn lórí validity nǹkan yẹn. Tí wọ́n bá fẹ́ sọ ìdẹ́ nǹkan yẹn ọ̀tọ̀nà ìwọ ló mú evidence lórí invalidity ẹ̀ ìwọ ló mú wa. Nítorí pé ní al-aṣlu fil ashyai al-ibaha. Gbogbo nǹkan lábẹ́sẹ̀kẹ̀ kan ṣe permissible ní ọ̀tọ̀nà. Ìdáná ọ̀hún ọ̀bá wa fẹ́ ká ṣe ọlọ́run ọ̀hún á sí ń go out wípé nǹkan báyìí ló mú fún ya èjì. Nǹkan báyìí ló mú fún ya èjì. Ádámù ní fíìlì báwọn ará iwájú òsì ṣe particular thing. Kọ̀dé òsìlíyà náà ní òsìlù ìdíjì náà ní mọ́ Adamu ni fiili fáwọn ará iwájú òṣè particular thing láyé ti tẹ̀lé ìlànà aláhàrá àmìjẹ́jì kò ó ṣe evidence lórí pé nǹkan yẹn rọ́ọ̀t bẹ́ẹ̀ wá láwọn rúùsù ìṣù ní bẹ́ẹ̀ lọ́lọ́ àwa ń dájú kọ́ra wa à ń bára wa jà. Ẹwà tá a dájú kọ́ra wa tá a bára wa jà tá a máa wá lé kẹ́kẹ́ kan dé fún àǹkọ́tà ajá tá a máa lé kẹ́kẹ́ kan dé fún àǹbá. Àwọn yẹn bá fi violent wọ́n fi ń ti sọ́dọ̀ wa. Ọ̀rọ̀ sọ́yẹ́ kájọ yanjú láàrin ara wa kájọ kọ́ra wa yé ẹ̀ ṣòkòtò lóòkè ṣòkòtò olóòkè ilé ọlọ́run fẹ́ wò tí ṣòkòtò ọba lóòkè wíwá lé pé àìsí mùsùlùmí nígbà tá ara jíjà náà mohammed. Ọmọ ọlẹ́yìn mùsáfẹ́kọ̀ àlẹ́yìn wípé ẹ mọ̀ sáré lọ bí tẹ̀síìl ẹ mọ̀ mọ̀ pàwọn èèyàn nínú muslim ẹ mọ̀ mọ̀ pàwọn èèyàn pèsè rí aláwòrán tá a fi hàn. Tí ṣòkòtò ọba lóòkè tí ṣòkòtò ọba lóòkè ó ní ìdí ẹyẹ ká sábàbù nùsùn yóò bá àjẹbí lọ sọ bẹẹ amẹjọ síta ẹdínà ọbàkà tó gbọ àdìsí ni tó lọ bá nẹbì wípé ànẹbì sọ wípé gbogbo ẹni ṣòkòtò rẹ ọba bá ilẹ̀ pé náà ọbàkà ní ìṣó agbọ́ ọwọ́ àdọ̀dọ̀ ànẹbì. Ìgbà ọbàkà yìí wá lọ ọ̀dọ̀ ànẹbì ọbàkà yìí wá sọ fún ànẹbì. Ó ní mo gbọ́ pé òwí báyìí lánàá, àdébìnrin ní òótọ́ ni mo wì, ipẹ́ ni tí ṣòkòtò rẹ̀ ọba wọ tí ò bá balẹ̀ tí ò bó kí wọ́n pè é kókósẹ̀ final iná ẹni ọ̀ wà, àdébìnrin ní òótọ́ ni mo wì. So àdìsí yẹn mo confirm ẹ̀ káàdìsí yẹn authentic, bá nẹ́bí wí bẹ́ẹ̀. Ọmọ tó kọ́ ọmọ aléyìn wọn sọ́kọ́ lọ́wọ́. Ọmọ tó kọ́ àwọn kan dùn gbà mo ni mo confirm ẹ̀ bá nẹ́bí wí bẹ́ẹ̀. Àmọ́ngbà tá Abubakar yìí wá àdìsíyẹn fẹ́nu rí Adu Solihin. Ìgbà tá Abubakar yìí wá lọ bó ń ṣe ọlọ́njọ́ kejì wípé ṣé ló tọ́ lọ wí bẹ́ẹ̀. Ọyẹ kẹ ká ìsìta nẹ́bí fún. Sọlọ́lọ́wọ́ aléyìn wọn sọ ní ọ̀la. A kìí mú kéwú létí. Ayé mú kéwú létí. Àdébì wa sọ wípé lẹ́sà mi mọ ìyẹn bá sùn ń kú yàrá. Ọlọ́wọ́ ọkọ̀. Ó ní lọ́sọ̀ mọ̀ wí bẹ́ẹ̀ lásìkò mímọ ìyẹnìbá sí orúkọ yàrá ìwọ òsì nínú ẹni tí wọn ṣòkòtò tí kọjá kókósẹ tó sì wàá jẹ gbàníyàn tó ní níbi ṣíṣe bẹẹ oní ẹ ní kó lè ṣe fáàrí kó lè ṣe mọtòmọtò pípa wa lówó a lè dá sọ pọ́nmọ́ wọlé alówó abẹ́ ṣe fáàrí àwọn kan lówó tí wọ́n fi dáṣọ tí ọba lò. Nítorí àwọn tí wọ́n ní irú máìdì yẹn ìní mo ṣe sọ wípé ẹkúkú bẹ́ẹ̀ kan mẹ́jẹ ọba lẹ̀ ṣẹ́gùsẹ̀ ní àní nínú sùúrù fíkì ájàbà síta ni ọmọ sáà rọ́bà ìdàdí ànímọ́ríkà ìṣọ́ ìrọ̀jú ẹ̀. Nínú nà kẹ́ ìfàrọ̀mọ́ òhun tó lè bá yé àmì yé àmì. Nínú nà ìfẹ́ àmì tó fòhùn rọ̀mùsùn gbàdá. Come on.
Islamic law náà ni specialization mi. Ọ̀rọ̀ ẹni tó ké lárúbáwá tí ń ti lárúbáwá tú ẹ̀kọ́ ké ń kọ́. Ọ̀tọ̀ ni ó ké lárúbáwá nìkan, ń fi mú jíjù tú nǹkan. Bẹ́ẹ̀ bọ́ ọ bá sì ké lárúbáwá náà bọ́ ọba mọ mú jíjù ṣe yá ò lè yí ọ. Àmọ́ yàtọ̀ sí pé mo ké lárúbáwá lọ́dọ̀ bàbá ṣe káàdà. Rahimahullah ta'ala. Nígbà mo wá lọ yunifásítì tí wọ́n wá ń specialize. Ìgbésẹ̀ arábìkì ló ṣe ni àbí Islamic studies. Mo ní gbogbo jíjẹ́ arábìkì tá a bá taṣọ́ Adam ti yànnà náà rẹ̀ fún wa. Wọ́n ní Islamic ń kọ́ mo níṣẹ́ Adam ti parí eléyìí fún àìdájí àlá ti parí ẹ̀. Islamic law ni mo fẹ́ kà. Ẹ̀tọ́ ẹ̀rọ nípa òfin Islam nìkan ni mo fẹ́ kà. Nípa bẹ́ẹ̀ ni tó yé mi tó já mi lójú ni sọ. Bẹ́ẹ̀ bá wọn pọ̀ ní ti ọ̀rọ̀ mi tó yàtọ̀ sílẹ̀ tó lè fi múlẹ̀. Ọmọ ìgbé mímọ̀ rẹ̀ bọ̀ wá. أياكم الله ديننا كيف رموه قرب الرحاب الهام ديننا الإسلام قبول رمطه رمط السلام ونبي العزم بعثه روم الكرام نبي جيس لامو فكاته جيلتي níbi tí ìsìláàmù jẹ́ sí píìsì dé tí ìsìláàmù ti fẹ́ kásẹ̀ jẹ́ẹ́lẹ̀. Ìsìláàmù sọ fún wa wípé ẹ gbọ́dọ̀ pa mumi ní wà máa yẹ sùúrù mumi náà mọ́ta wà máa yẹ pípín mumi náà mọ́ta mi dá o. Ẹjọ́ bá máa mà tó pọ̀ mọ́ ní kejì ẹgbẹ́ rẹ mumi tó fojúlẹ̀ tọ́ka máa mà tó pa á bẹ́ẹ̀. Àlùkùránì ni mò ń kà kí ẹsẹ̀ tíra lé bàbá mi. Ọba ni wọ́n jẹ́ nílé bàbá mi, wọ́n ti rọ àlùkùránì. Mọ̀ bọ̀ wá. Wà á dáadáa fún àgbà àbáyé alẹ́ mọ́. Àwọn bàbá wa já fún olúkọ̀sí, wọ́n sì mọ̀ wípé bí mo ti wí níbẹ̀ lórí. Wọ́n mọ̀ fà kí rọ àlùkùránì lé wa. Àmọ́ wọ́n mọ̀ fà àfà ni wọ́n lé wa. Àfà ni bàbá wa. Àfà iná ni bàbá tó bí bàbá wa. Sùtọ́nù àbí Bùláyọ̀ Ọlágúnjú tọ́jọ́ ọba lẹ́sẹ̀ tó fi ìsìláàmù dọ́lẹ̀ tí ò sí ẹnì kankan nínú gbogbo àwọn ọlọ́balọ́ba ṣáájú ẹ̀ tó lo ìsìláàmù lọ́wọ́ gẹ́gẹ́ bó ṣe ràn án lọ́wọ́ tó lo ìsìláàmù lọ́wọ́ ní gbogbo ayé tí wọ́n gbogbo òfin tán kọ́lẹ̀ iná ni bàbá tó bí bàbá tó bí bàbá mi. Ẹnu tá ń ṣe ni pé à ń fa àlùkùránì a kì í rọ àlùkùránì à ń sì ń jọba nílé wa a kì í rọ àlùkùránì àmọ́ mo pọ́ ìfúnṣẹ́jú àlùkùránì lọ́dọ̀ Ádámù. Ádámù Ádámù Ali Alori Ádámù. Àlùkùránì nínú ni ó wọ̀ tó bá jáde kí á mọ̀. Kọ́lídà òfin á. Ibẹ̀ ni ó máa gbé lọ láíláí.
ni mu kuro ni be nga kan wa dalahu ababa ni halima ma je wo to ko mal qur'an ni ke osifu khalidan fiha wa gadiba Allah. Ẹṣẹ́ tí ẹ̀ tàbí ìwò rọ́kábà tí mú mi náà, a rè tí pọ́pọ́pù lórun ẹrú. Bí ọba lè ṣe yíwọ̀n àbí nítorí tí ọ̀sẹ̀ rú mọ́, wọ́n gbà àwẹ́ ṣàhárá ní mútàtàbí àárín. Lẹ́yìn ẹ yóò sì fẹ́ tí à ẹyọ́ pààyàn nù. Ẹ wo bí ìsìláàmù ṣe ń dẹbọ ẹ̀mí tó, bí ìsìláàmù ṣe ń gáàjì ẹ̀mí tó, táwọn kan wá sọ gẹ̀mí adìẹ. Allahu akbar. Ìsìláàmù bá débi rí débé èèyàn bá fún àyàn báyìí ni first punishment tẹ́ni ẹyẹ kọ́ jẹ ẹ̀fàájì. Àmọ́ dandan kọ́ ni kẹ́ ẹ̀ka gbogbo ẹni tó bá fún àyàn nínú ìsìláàmù. Bí kí ìjì tí ó yé wa wí pé àwùjọ yà olùmọ̀ tún àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n pa ìdàkánu yàrá tí wọ́n bá yọnu tí wọ́n pọ̀ gbó tí wọ́n wà lùkù wí pé kí la fẹ́ benefit our brothers in Christ yà ó ti kú tí a bá ní ẹgbẹ́ yìí ti kí la fẹ́ gbà ṣé bọ̀dọ̀ ó dìde ni àfẹ́kẹ́ pàájì option yẹn kú òun ni kí ni second option yóò ṣe díà díà ẹni tó máa represent the soul ẹ̀mí kan nínú islam tó bá ṣe pé rànkúmi lè fẹ́ ti ṣe díà 100 rànkúmi lójú ogun dédé èèyàn kan ogun tí sọ ìgbẹ́ nù gbùlúgbùlù maram at 1009. Wọ̀ bí lé ọ́ọ̀fì. Ẹ mọ̀, rànkúmi ọgbọ́n kan ń lọ gbọ́dọ̀ sọ fún mọ̀lẹ́bí ẹni tó pa tí wọ́n bá láwọn yọ̀ǹda kí wọ́n pa ó ti àmọ́ àwọn fẹ́ ga díà. Rànkúmi ọgbọ́n kan. Tó bá ṣe pé rànkúmi kọ́ lè fẹ́ fi sán tó bá ṣe pé màálùú lè fẹ́ fi sán màálùú ọgọ́rùn-ún méjì. Ìyẹn yóò jẹ mọ̀ wí pé rànkúmi níye lórí ju màálùú lọ nínú ẹ̀sìn. Ìdọ́gọ́rùn-ún kan rànkúmi ń ṣe kí màálùú tó lè ṣe àti ká lọ́gọ́rùn-ún méjì. Tó bá ṣe pẹ́ẹ́pù pẹ̀lẹ́ fẹ́ fi ṣe díà fẹ́mi kan. 2000 àgùntà ẹ gbọdọ̀ jẹ́. Tó bá kúrò ń dábà tó ṣe wí pé kìí ṣe dábà lẹ fẹ́ fi ṣe àdísà nẹ́bì ni. الحمد لله رب العالمين.